Ajisebi Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ Ajisebi bàbá bàbá pé Igbo fẹ́fẹ́ lòmí àti tara wọn nìkan gbà á tìtìtìtì tòkóyè tí ọ̀jẹ́ nú ẹgbẹ́ ń tán wọ́n lò ń lo omi odò ọ̀nàwó ọ̀nàra ó ṣe gbogbo ẹ̀ ebi agbẹ́mẹtulà gbé ìtìlóbèjì kí ló kàn pẹ̀lú wọn lọ́wọ́ ń wò ó di parí ẹ̀ ìmọ̀dé ìnàfẹ́nu ìrònú kọ́ wọ́n gbélé lọ́wọ́ wọ́n bá gbé moronú wọ́n bẹ ti láyà lòun moronú tí ò fẹ́ bẹ́ẹ̀ tí ò tó ránṣẹ́ ìgbè bẹ́ńkì ló bá wá ń bá aṣọ ogún ẹ jẹ́ káwa Yorùbá kápá ìmọ̀ wa pọ̀ o ìbò yìí kí wọ́n má fi tú wa ká o ẹ má jẹ́ kí wọ́n fi ìbò ìgbà ilẹ̀ wa jẹ́ kí wọ́n gbaṣẹ́ wa kí wọ́n dí wa lọ́nà òwò kí wọ́n má jẹ́ àrísọ̀ fàgbésọ̀ kí wọ́n má jẹ́ aráyè mú ìjọba kó o sì tún jókòó máa fi ìbò pé ọ̀rọ̀ Akíntọ́lá ọ̀rọ̀ Awólọ́wọ̀ yìí o lè torí ọ̀fún àti òkìná bọlé ọ̀rọ̀ Akíntọ́lá kọ́ lélẹ́yìn ọ̀rọ̀ Awólọ́wọ̀ kọ́ yìí ó dá mi lójú pé kò sẹ́nìkan tó mọ ipò alásùkọ tó ju Awólọ́wọ́ lọ. Ajisebi Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ Ajisebi bàbá ẹnì kọ̀ọ̀kan. ìwọ tó wà á máa pé ọ̀rọ̀ Akíntọ́lá ni n ò gbé ọ pé kó o fẹ́ràn Akíntọ́lá n ò ní kó o fẹ́ràn ẹnikẹ́ni bọ́lọ̀ máa ń tún fẹ́ràn gbogbo wa ó ti tán ṣùgbọ́n bó o tiẹ̀ kórìíra Akíntọ́lá wọ́n fi ọ́ ṣépè ó kórìíra ọmọ ẹ̀ àní wọ́n ń gbóhùn ìjẹ́lẹ́nu ọmọ ẹ̀ wọ́n léyàwó ẹ̀ ń sọ ìyẹn ọ̀rọ̀ náà ń jẹjẹ mọ́ òtún fi Akíntọ́lá yìí máa ṣe yẹn o ìbò ìgbàlá wa lálọ́ dìbò ìbò sí ọmọ ẹ ó fi jẹ́yàn lẹ́yìn ọ̀la lálọ́ dìbò a sì súnmọ́ àwọn NPC àsúnmọ́ àwọn ti ẹgbẹ́ ti Òkè Ọya kì í ṣe nítorí pé a fẹ́ ta ẹnikẹ́ni fún wọn àwọn náà lọ́ọ́ fẹ́ rẹ rú níjọ́ tiẹ̀ tí ń sọ pé a fẹ́ tà ní Haúsá yìí ibi Èkó wà nítòsá lọ́mọ wa o Èkó èdè mẹ́bùgbè rí o Ìbàdàn èdò bá ó ṣí o wọ́n máa tà ọ́ jẹ wọ́n á ní Haúsá ọ̀dà ọmọ lónìí. Ajisebi Ọ̀yọ́ láàárín ọdún Ọ̀yọ́ Ajisebi bàbá ẹnì ọdún méje ọdún márùn-ún ni wọ́n fi ń jókòó pọ̀ tí wọ́n jẹ́ gbogbo mùlùmùlù ilẹ̀ yìí tí wọ́n jẹ́ tán pẹ̀lú àwọn Haúsá. bòde bì yìí ndotukù bòde bì yìí nwantukù bòde bì yìí nwokẹ́bì bòde bì yìí ìjòyìnbá. Ajisebi Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ Ajisebi bàbá ẹnì kọ̀ọ̀kan. Ajisebi Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ Ajisebi bàbá ẹnì kọ̀ọ̀kan.